Kilarigbo Live TV ikoni amuludo akoko ton gbe asa ti isele Yoruba laruge. Alh.Mistura, a cowboy. Be telling the success, he says, that work out for one, Baba, one, Baba, what I tell you, shake you, what I tell you, but when you come and take it to be followed, I can go out to the school for one. And I did it, oh, yeah, just like a day. Alaji, we did better, and my will is us. And my will. Tato hand over my key power, Baba. Baba, I'm not too alone, you know.
ko je ko gbo awon to tin da waka fun wa lata ro to tin ko ni fun wa ilahi anta lili zani allo wa min kali bidi wal fadlu li jasil anil nasulana ya man yujibu dua ta'ina aya jalil gbogbo ni ti ata ati nbe ni bi pata ni mo bi mo fi ti mama ile ko bi gbogbo wa pata gbogbo awon okunrin oni ti ata ati nbe ni bi mo fi ta de le ti bi mo fi ki gbogbo ni atade kola mi ti bi ja ni mama to bi sulai mo nyon de ni alawo gbogbo eyin abi amo olon je ke jere omo wa tani fe je won mo ndipo nowo biti ya wa to ba fe je won mo gbo lohun to bi ya wa o ma bi ke ya to mo mere aye ko mo be aye su lai mo na ala o malaika wa la lo won be ni foju sugu e o ni foju sugu su lai mo na ati gbogbo awon e wa ale mo ye guri ya ho ni mo bi Muhammadur Rasulullah Sadiq li wa'dil amin La ilaha illallah Al-mulku li kulli mu'min Muhammadur Rasulullah Sadiq li wa'dil amin Ada hujia wa matibe Allahumma laika Ishamadeh minu alare Oh,
akoko gagara to nko lagbaye asa o le pe o fo sugu lo ma jare ke baba gugu ato baba koko kolara ta le o gugu eyan lai lo pastor e je ka para wa dupe fun olohun mo bi nitori pe small boy ten wo to do wa ju yin e ro pe mi o ni wa tori mi o ti e ni wa rara mi o nice e ro pe wa mi o da e de sagura ipe en ta wo iko ko do sugu o ti ma ti sugu se mo ko dutu yin a wa sugu se be mi se sugu yen eyin na le sugu gugu wa le sugu la se olohun wa gugu mo te fi patapata won a je yan wa yan wa yan ju nitori pe emi na je yan fun awon to bi mi awon mo ti na je yan gugu yen patapata ibi te ina ti je yan a pada saburu ko ni pa gugu yen ni ma se olohun tori pe ti ma be to ba be se die ti ba be si wa bayi e wa tun ba mi pe ah àwọn tó ń wò mí pọ̀ àwọn tó wà lẹ́yìn mi tó ń ṣọ mí pọ̀ àwọn bàbá mi wà tó máa ń bá mi wí èmi kì í ṣe oníbùdì tí wọn kí ń bá wí o wọn ń pè mí sákíyèsí tó máa ń bá mi bí ọgbẹ́ni nítorí pé there is no perfection in humanity kò sí pé perfect bó ti máa ti fẹ́ wrong àyè wà fún kálukú láti sọ pé wá president ẹ sọ fún aláyẹ o ó ti ń zọ o mo dẹ̀ máa ń tètè ṣe kí ni mo máa ń tètè gbọ́ mi ò tètè bínú ṣùgbọ́n tí bá ń bí ó máa ń pẹ́ kó tó ṣe kí ni ó tó lọ. Ojú òní ti gbogbo wa o, a ṣe ń ṣàmójú gbogbo àwọn èèyàn jankanjankọ tá a pè àwọn ẹ̀gbọ́n wa àwọn bàbá wa láti Ìbàdàn láti Ìlọrin àwọn àfáà wa tó ń wá tẹ́ bá padà síbi tẹ́ ti wá ọlọ́run wa lójú òní ìjàmbá kan ọlọ́run jẹ rí o. Gbogbo ń ta bá fi Ramadan dé lọ́wọ́ ọlọ́run bá ọlọ́run wa ṣe fún wa. Gbogbo ń ta bèrè lọ́dún yìí tó bá dúró tó ń bọ̀ pẹ́ la máa mú wa èmi ìlà tún máa bèrè o torí ẹ̀dá ò lè sọ pé ó ti tó mi ẹ̀dá ò lè sọ pé ó ti tó mi sọ̀rọ̀ ń ta bá tún bèrè lọ́dún yìí tó bá dúró tó ń bọ̀ èmi ìlà tún máa bèrè o la la haula la la kumata ila bila lile azim ẹ bàbá a gbọdọ̀ dáhùn dúkù gbogbo ń tẹ bá fẹ́ ṣe yẹ ẹ wá bá bàbá ẹ ṣàlàyé fún bàbá kọ́ bá wa ṣe nìyí wàá ṣe mo rí yín lọ́dún yìí àárín yín lọ́dún tó ń bọ̀ pẹ̀lú aṣọ ọlọ́run o kẹ́ afàṣẹ́kùn mi sọ fún yín pé password ó ti ń kọ́mílẹ̀ ó ti ń kọ́lẹ̀ kí wọ́n báyìí o ẹ má ti sòrò ẹ má bẹ̀rù o ẹ má fòyà o ẹ fọkàn balẹ̀ o ẹni tó bá sọ fún mi pé Malaika bá wọ ẹni kó gbójú ń bẹ̀ o ẹ sọ pé ọlọ́run ti fún mi lákàyè ó ti jẹ ogún ẹ̀ fún mi o ẹ lọ́lọ́run ti gbé fún mi ó ti gbàgbé ẹ̀ sí mi lọ́wọ́ o. Kilarigbo Live TV ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ. Atagbantagba atagbantagba lóde tagbangba ló ti pápá tó ní kí lóní tagbangba ó ṣe. Àwọn gbàǹkọ̀gbìn alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí. Mo lè má lè sọ òyìnbó púpọ̀ but inú Yorùbá tí mo ń sọ àwọn kan yọ Yorùbá ń bẹ̀. Ṣé báwa náà kọ́ Ọlọ́run ọba ni? Kamu láti Kilarigbo Unlimited. Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé. Alárakwara. Orí ètò Alárakwara ní Hawaii lórí Kilarigbo TV. Olo ata, tomatoes, alubosa, ẹyin, mo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí. Mélòó la fẹ́ kà nínú eyín adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀ ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀. Ọba sọ́yìn ọ̀rọ̀ jábẹ́sì padà ìwọ ni olúwa ọba ẹ̀mí ṣe yanu. Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀ fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ bá fẹ́ ṣe ìyún event coverage pẹ̀lú owó tí ò ganilára. Kilarigbo Live TV ẹ̀rọ amóhùnmáwòrán tíá.